ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀ ibi ẹ bá ń lọ gangan ni kẹ́ ẹ larí mọ́. ojú àfọ̀fọ̀tò ìjà ní dálẹ̀. tẹ́rù bá kọ ilẹ̀ tó tún kọ òkè ó tún níbi kan tá a gbé sí. kí ni n try láti sọ. ibi ẹ bá ń bọ̀rọ̀ lọ ní kẹ́ ẹ lọ gbogbo dí ọ̀nà ojú tẹ́ ń sọ tẹ́ ń fagídí mú kankan bí ẹni pé ilé ayé le jù bẹ́ẹ̀ lọ ní òye mi. àní tó bá gbé wọn yìí dé ibo ló máa gbé sí. àìwúrẹ́ tó bá da fánù náà láàfin kò. ní ibo ń bẹ̀. abẹ́ ẹ̀gbọ́n tèmi ń gbọ́ ni. bàbá tètè rẹ yìí ń ṣẹ́yọ́ gbàbọ̀dẹ̀ fún wa. pípọ̀rọ̀ owó lẹ̀ ń sọ wọ́n sì nílò owó ṣe kókó dákun torí Ọlọ́run. gbólóhùn kan ni mo bẹ lépo yín mo fẹ́ kí lépo ṣì rán. tí n bá ti wà successful tí mo gbé òsàn ni màá tó pe nọ́mbà ẹ̀ tí ó credit mi. ìyá mi kan ti ṣẹlẹ̀. ọmọ onílé àtẹ̀ jẹ́jẹ́ àjèjì àtẹ̀ báṣubàṣu. kí ni mo tún ṣe. kí ló tó ṣe lọ bó ṣàyẹn. sọ́mọ̀ pé iná kékeré ni tọ́gbìn lè pa bí iná bá bú yàrá yóò jógbìn yóò jó karahun. ó ní sunlé lónìí. ìwọ ti gbàgbé pé kò sẹ́ni tí ń gbà kàtà lọ́wọ́ akitì kò sẹ́ni tí ń gbalẹ̀ bá bọ ọmọ lọ́wọ́ ọmọ orírun tèmi lèmi wà yìí. mo jẹ bàbá rẹ lówó sẹ́yìn ní kò ro kúrò mi ọlọ́fẹ́ bá tiẹ̀ jẹ. ilé. gbogbo ilé ìmọ̀jọ bí ọmọ wọn ṣe yọ ìfojú jíjí wà fún.